Ọpẹ́ ni fún Ọlọ́run tí ó fún mi ní oore ọ̀fẹ́ láti bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí. Glory be to God for the grace and privilege given to us. Inú mi dùn fún ìgbésí ayé ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ètò yìí. I'm so delighted with the life of many listening to this program. Ẹ jọ̀ọ́ ẹ̀yin kan ń pè mí Many are calling pé ọ̀pọ̀ program tí mo ṣe lẹ ò gbọ́ nọ́mbà mi. that most of the sermon you listen to, you didn't hear the numbers. Pé ọ̀tọ̀ ni nọ́mbà tí ẹ̀ ń gbọ́. That you've listened to different numbers. Ẹ jọ̀ọ́ màá fi nọ́mbà mi síta. Please, I will release my number. Kí ẹ make sure pé nọ́mbà mi direct. And you make sure you give me a call direct. Ọlọ́run yóò sì bùkún fún yín. And the Lord will bless you. Ní nǹkan bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn. Like 2 weeks back, Mo bá wa sọ̀rọ̀ lórí ìrìn àjò sí ọ̀run. I have a word with us about the journey back to heaven. Mo dẹ̀ sọ̀rọ̀ débòde kẹta. And I stopped at gate 3. Ṣùgbọ́n kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ibodè kẹta. But before I commence from gate 3, Mo fẹ́ gbàdúrà fún gbogbo ẹ̀yin olùgbọ́ ètò yìí. I want to pray for all the listeners of this Lábẹ́ program. àkóso bí tí wù kó rí. Under any circumstances, Ohun tí ò ní jẹ́ ká ẹ dọ́run sinmi kò ní dé bá yín. what will make you not to inherit the kingdom of God will come Mo to fẹ́ you. kí ẹ mọ̀ pé I want you to know gbogbo ìrìn àjò wa láyé pákáleke láyé orí ká sinmi lọ́run ni. all our toilings on earth is to rest in heaven. Bàbá wa ṣe wàhálà láyé. And after all this labor on Tá ò earth, tún ní sinmi lọ́run. and we're unable to get to rest in heaven, Ọgbẹ́ ọkàn gidi ni. then it's a great sorrow. Ní orúkọ Jésù. In the name of Jesus, Gbogbo ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ yìí. all the listeners of this Ohun world, tí ó dí yín lọ́wọ́ àti wọ̀lú ọ̀run. what will hinder you from getting to paradise, Ọlọ́run yóò gbà the lọ́wọ́ Lord will yín. take it away from you. Nígbà tí Adébòde kẹta, When we got to gate 3, akéde bẹ̀ ń pariwo. the announcer was Ẹ announcing, káàbọ̀ ẹ̀yin èrò olú ọ̀run. welcome heavenly pilgrims. Bòde kẹta lẹ́dẹ̀ yìí o. This is the gate 3. Ẹni tó bá jalè rí láyé kó dúró. Anyone that has stolen before should wait. Ẹ má gbé nǹkan ní nǹkan kọjá ń bí o. Don't go with someone else's property. My dear people, Ẹ̀yin ènìyàn mi, mo fẹ́ ká ẹ mọ̀ pé I want you to ó know, lè bẹ̀rẹ̀ níjọ́ tó kọ́kọ́ jí ẹran jẹ. stealing starts the day you start stealing from Ọjọ́ tí o stealing meat. kọ́kọ́ jí ẹran jẹ The day nínú you kòkó stole ọbẹ̀ ìyá meat rẹ̀. from your mother's pot. Ó ní olè ti bẹ̀rẹ̀. That is when stealing commenced. Títí di ọjọ́ tó o gbé pẹ́ńsù ní Till the skul. day you took someone else's pencil, Ọjọ́ tí o mú rúlà someone onírúlà ní else's skul. ruler in school. Ọjọ́ tí o mú chọ́ọ̀kì The oníchọ́ọ̀kì. day you took someone else's chalk. Gbogbo ohun tí o ṣe láyé. Everything you've done on earth, Ó ní ẹ̀dá tó ń tẹ̀lé ọ kiri yẹn máa rìkọ́. that is what the spirit following you will recall. Ẹ̀dá yẹn là ń pè ní òjìji wa. And the spirit following you is what we call the Mo sọ shadow. fún yín pé ṣe complete angel Ó jẹ́ odidi ẹ̀mí tí a yàn tí ọ láti máa mọ́nítọ̀ that was rẹ̀. designated to monitor you. Nígbà tí o bá dé gate 3, When you get to gate 3, gbogbo ohun tó gbé yẹn ti wà nínú ẹrù tí wọ́n gbé everything fún is ọ. stolen inside the Nígbà luggage. tí o dé bodè When you àkọ́kọ́. get to the first gate, Ẹ jẹ́ á wo ohun tí Bíbélì sọ let's fún hear wa. what the Bible says. Ẹ jẹ́ á lọ tààrà sínú ìwé Éfésù Let's go to the book of Ephesians, orí ìkẹrin. chapter 4. Láti ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Chapter 4 from verse 27. Ẹ jẹ́ á gbọ́ ohun tó sọ fún wa And let's gan. hear what the Bible says. Bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fi ẹ àyè má fún fi èṣù ààyè fún kí èṣù. ẹni tí ń jalè Ẹni tí ń jalè má kó ṣe má jalè mọ́. jalè mọ́. ṣùgbọ́n kí ó kúkú máa Kó ṣe kúkú máa làálàá ṣe làálàá. kí ó máa fi ọwọ́ rẹ̀ Kó máa ṣiṣẹ́ fi ọwọ́ rẹ̀ ohun tí ṣiṣẹ́ ó ohun dára tí ó dára. kí òun kí ó lè ní láti pín Kóun náà ó lè ní láti ẹni pín tí fún ó ẹni ṣe tí ó aláìní. ṣe aláìní ẹ o. má ṣe jẹ́ kí ọ̀rọ̀ Ọ̀rọ̀ ìdìbàjẹ́ ìdìbàjẹ́ kan ti ti ẹnu yín jáde. ṣùgbọ́n irú èyí tí ó Irú dára èyí fún tí ó ẹ̀kọ́ dára fún kí ó ẹ̀kọ́. lè máa fi orí Tó lè ọ̀fẹ́ fún máa fi àwọn oore tí ń ọ̀fẹ́ gbọ́ fún àwọn tí ẹ ó ń má gbọ́. ṣe mú ẹ̀mí mímọ́ Ẹ má Ọlọ́run mú bínú ẹ̀mí mímọ́ Ọlọ́run ẹni bínú. tí a fi ṣe Èdìdì yín di ọjọ́ ìdáǹdè yẹn. gbogbo ìwà kíkorò Gbogbo ìwà tó korò. àti ìbínú Àti ìbínú. àti ìrunú Àti ìrunú. àti ariwo Àti ariwo. àti ọ̀rọ̀ Àti ọ̀rọ̀ búburú. ní kí ẹ mú kúrò Kí a lọ́dọ̀ mú yín kúrò pẹ̀lú lọ́dọ̀ yín. gbogbo àrán kan ẹ máa ṣoore fún ọmọnìkejì Ẹ máa yín. ṣoore fún ẹ ọmọnìkejì. ní ìyọ́nú Ẹ máa ní ìyọ́nú. ẹ máa dáríjì ara Ẹ máa yín dáríjì ara gẹ́gẹ́ yín. bí Ọlọ́run Nínú nínú Kristi tí ń dáríjì yín. Sórí ńgbà tí a débẹ̀ yẹn. When we got there, Tó o bá ti da gbogbo kinní yẹn lẹ̀ tán. after dropping everything, Wọn ò ní nà ọmọjàyà rẹ̀ ọjà they o. won't beat you, don't be scared. So irin gbígbóná kan ń bẹ tó jẹ́ flat iron. Those Irin yẹn victims ti of those sections will gbóná. run to the iron.
Irin yẹn ti The gbóná. iron is so hot. So it's a flat iron. Ó jẹ́ irin pẹlẹbẹ. Ó pọ́n burúkú. Very red. Gbogbo èèyàn lọ bẹ̀. Everyone will go there. Wọ́n lọ dọwọ́ dé irin yẹn. Place their hands on it. Ọwọ́ wọn á bó lọ tòròrò. Their hands will peel. Wọ́n á kígbe They are going oró. to shout of torment. Wọ́n á tún gbé ẹrù wọn, wọ́n á máa They lọ. will carry their luggage and go. Má gbàgbé o. Don't forget, Èyí ẹ ṣèdájọ́ this o. is not judgment. Ẹ̀san olè jíjà It's lásán just ni. the repercussion of O penalty. tí ì débi tó ti gbàdájọ́. You've not got it to where you receive the A judgment. kúrò ń bẹ̀. We left there. Adébodè We kẹrin. got to gate 4. Àwọn wo ló ní bodè Who kẹrin? this gate 4 belongs Àwọn tó to? wọ ẹgbẹ́ òkùnkùn Those láyé. in evil court. Ògbóni lọ́ọ̀jì Òṣùgbó. Diverse secret courts. Awọ́pa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ And lọ. many others. Gbogbo ẹ̀ pátápátá. All of them. Bodè kẹrin ni wọ́n ti jìyà. You're going to suffer at gate Fún 4. ẹ̀yà ara wọn tí wọ́n lò For nílòkulò. all their body part that was Bàbá used màmá wrongly. jẹ́ ń bí ọ́ léèrè. My parent, let me ask you. Kí tiẹ̀ làǹfààní ẹgbẹ́ tó wọ̀ gan. What is the dividends of the occultic group you Tó are? gbórí délé. You are unable to get home with your Ibẹ̀ head. láńgẹ́lì yẹn á ti máa That is béèrè. where the angel will ask you. Gbogbo ẹ̀yin tó wọ ẹgbẹ́ òkùnkùn láyé. You that you are in a secret court, one or the Ẹ other. dúró kẹsàn-án kántì bẹ́ẹ̀ ṣe lu ẹ̀yà ara Wait yín and o. account for how you use your body. Ó wà nílé sọ̀rọ̀ mọ́. You won't be able to talk Torí orí rẹ̀ àgépọ̀ mẹ́nu ni wọ́n gé. because your head has been chopped off. Ọ máa ṣe Then you will just be wàá máa sounding. fọwọ́ júwe báyìí. Then you will just be Pé describing wọ́n with ti your gbé hand orí kúrò lọ́rùn that rẹ̀. the head has been taken out My of the dear body. daddy and mommy. My parents, Níbo ló tiẹ̀ fẹ́ sọ pé o gbórí yẹn sí? where will you say you keep your head? Orí la fi dá yàn mọ̀ They láyé. use the head to recognize. Béèyàn bá yọ lókèèrè. If someone is coming from afar, Orí rẹ̀ àtọ́jú ẹ̀ láàfin it mọ̀. is first to recognize Pé with his head lágbájá ló ń bọ̀ that yìí. this person is coming. Ṣùgbọ́n ìwọ kú wọ́n gé orí kúrò But lọ́rùn. you died and the head is being chopped Sọ off. fún mi tí wọ́n fi identify rẹ Now tell lọ́rùn. me what will it be used to identify you? Bíbélì now? sọ fún mi The Bible made pé us known ẹgbẹ́ búburú ba ìwà rere that jẹ́. evil organization corrupts good Ẹ já manners. lọ sínú ìwé ti Sam. Let's go to the book of Psalms, Orí ìkẹsàn-án. chapter 9, À ń wo ẹsẹ̀ ìkẹjọ verse 8 àti ẹsẹ̀ ìkẹtàdínlógún. and 17. Kò gbọ́n tí Bíbélì sọ. Òun ó sì ṣe ìdájọ́ ayé lé Òun ó òdodo. sì ṣe ìdájọ́ ayé lé òdodo. Yóò ṣe ìdájọ́ fún àwọn ènìyàn. Yóò ṣe ìdájọ́ fún Ní àwọn òtítọ́ ìwà. èèyàn ní òtítọ́ ìwà. Orí àwọn ènìyàn búburú Ẹsẹ̀ ìkẹtàdínlógún ní orí àwọn Verse ènìyàn 17. búburú. ni a ó dà sí ọ̀run Òun la ó àpáàdì dà sọ́run àti àpáàdì. gbogbo orílẹ̀-èdè. Àti gbogbo orílẹ̀-èdè tí ó gbàgbé Ọlọ́run. My dear people, People of God, Ọlọ́run sin Ọlọ́run you lóòótọ́. said you are serving Ọkàn jẹ́ God. church You goer. are just a church goer. Ó kì í ṣe àyànfẹ́ You are Kristi. not a true saint of God. Ntọ́ bá ti mú ọ ní àjòjì nǹkan yàtọ̀ sí Jésù. Whatever makes you to have a strange God aside Jesus. Bíbélì sọ The wípé Bible said, ẹgbẹ́ búburú ba ìwà rere jẹ́. evil organization corrupts good manners. Báwo lẹgbẹ́ ìyàtọ̀ wọ̀ yóò ṣe ní gbalẹ̀ How ògo will lọ́wọ́ ẹ̀? those evil currents take away the kingdom of God from you? Kí n tó lọ síbòdè karùn-ún, But going to get mo fẹ́ fired, fi àsìkò yìí sọ fún ẹ̀yin èèyàn let me make this known to people. pé ìsọjí ńlá kan yóò wáyé nìbàdàn There's a great crusade will commence in tí Ibadan. a pè ní Glorious Week. That's titled the Glorious Week. Yóò ṣẹlẹ̀ láti ọjọ́ kọkàndínlọ́gbọ̀n It's going to start from the 29th of March of March, sí ọjọ́ kẹta the 3rd oṣù kẹrin. of April. Yóò jẹ́rú ìsọjí tí ò kọ́mọ̀. It's going to be an uncommon crusade. Gbogbo ènìyàn lápè from all angles of Nigeria. We are calling on everyone from all angles of Nigeria. Ìsọjí yìí yóò wáyé It's going to commence ní gbàgede ìjọ United Voice of at Hope the Church Auditorium of United Voice of Evangelical Hope, Mission Evangelical Mission, tí ó kọjú sí Amúlùdún Hotel opposite Amelodun Hotel. behind the Endowed Filling Ní Station ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ilé epo Endowed. tí ó wà ní Owódé New Along Garage. Owódé New Garage. Àwọn tí ó wá sírú ẹ̀ ní ọdún tó kọjá Those that were there last year, wọn ò ní gbàgbé láéláé. they will not forget. Irú the ìsọjí encounter. yìí ó tún wáyé And now that we come up ní ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù on the yìí 29th of this tí month, í ṣe ọjọ́ Sunday which is Sunday sí ọjọ́ Friday till Friday, ọjọ́ kẹta the 3rd oṣù kẹrin. of April. Alẹ́ ọjọ́ kẹta oṣù kẹrin The yẹn night of the 3rd to the yóò 4th jẹ́ day, ìṣòro tí ó it's going lágbára to be a great night vigil. All seeking for the fruit of God láti ibikíbi ní Ogun State, from wherever in Ogun Lagos State, State, Lagos,
ní àkànṣe àdúrà yóò ti bẹ̀rẹ̀ fún that wọn. the program will start. Marathon ni wọ àárọ̀ It's going Friday. to be a marathon program for those seeking for Yóò the fruit tún of the womb. kọ́ntínú láti aago 9 àárọ̀ Friday. Likewise on 9 a.m. by Friday Tí ó fi di alẹ́ Friday. till Friday. Tó bá wá di alẹ́ On Friday Friday night itself, láti aago 8 alẹ́ from 8 ní p.m., àdúrà tí máa wà fún oníṣẹ́ ọwọ́ prayer oníṣòwò, will commence for workers, òṣìṣẹ́ ìjọba. workers, government, Àwọn and contractor. artisans. Contractors. Ìpàdé yẹn bẹ̀rẹ̀ ní aago 8 alẹ́ Going to start by 8, tí í ṣe ọjọ́ Friday ọjọ́ which kẹta is Friday oṣù kẹrin. of the 4th month. Ìyẹn ó parí ní aago 11 Going to end by 11 ká tó wá wọnú ìṣòro ńlá lọ. before we go into the Mo night fi vision. Ọlọ́run bẹ̀ ọ́, má jẹ́ kí ohunkóhun ó di ọ I lọ́wọ́. beseech you, don't let anything Kò disturb you. sí tọ́kàn pẹ̀lú bo ni wọ́n sùn. There's no be concerned with where Àyè you're wà going to fún ọ láti sùn. There is space for you Tí to ẹni sleep. pé kó gbé ìṣòro rẹ wá. Yours is to bring your problem, Ọlọ́run yóò sì pẹ̀lú rẹ. and God will be with you. A kúrò níbodè We kẹrin, left gate 4, adébodè let's karùn-ún. go to gate 5. Àwọn wo ló níbodè karùn-ún Who gan? this gate 5 belongs to? Àwọn ọba aláyé tó gba òrìṣà láàyè lórí ilẹ̀ Kings wọn. of cities and towns that allowed Àwọn ọba idol aláyé tó worship. gba òrìṣà bíbọ láàyè. Kings of towns Tó that fún allowed idol òrìṣà ní worship. priority. That gave idol worshiping Àwọn ló priority. níbodè karùn-ún. Gate 5 belongs to Ibẹ̀ them. lèṣù ó ti wá pàdé That is wọn. where the devil will come meet Lójú them korojú face to face pẹ̀lú kùmọ̀ lọ́wọ́ ẹ̀ with rod àti onírúurú nǹkan and ìjà. with different kinds of weapons. Ànàdọ́run àpáàdì ni He's ó ràn going to wọ́n. beat them to hell A from máa bi there. wọ́n léèrè pé He's going to ask them, ṣé ẹ jíṣẹ́ tí mo rán yín abẹ́ jẹ́? did you perform the functions I gave you? Ẹ bọ̀rìṣà bẹ́ẹ̀ bọ̀rìṣà. Did you perform idol worshiping? Ẹ gbọ́ mi dáadáa. Listen to me. Ọmọ Nàìjíríà jẹ́ àbíra wa léèrè. Nigerians, let us ask Gbogbo ourselves, òrìṣà tá a tiẹ̀ ń bọ̀ yìí gan. all this idol we are Kí worshiping, ni wọ́n kó wọ̀lú gan? what goodness have they brought to Ire wo la lè town? sọ wípé òrìṣà yìí ló jẹ́ àní nílùú? What goodness can we say these idols brought to our Bíbélì sọ cities? pé àwọn tí ń ṣe wọ́n dàbí wọn. The Bible says those that worship them is like them. Ó ní wọ́n lójú wọn ò ríran. They have eyes they couldn't see. Wọ́n lẹ́nu wọn ò They sọ̀rọ̀. have mouth they couldn't Wọ́n talk. lẹ́sẹ̀ wọn ò lè rìn. They have legs they couldn't walk. Kí láǹfààní òrìṣà tí ilé rẹ̀ ń jó tí ò lè sá jáde? What is the thing? What is the effect, or what is the importance of an idol we worship that his house is burning? Ẹ and jẹ́ couldn't ká walk? sọ òtítọ́ fúnra Let wa. us tell ourselves the truth. Ó dára ká padà sí ọ̀dọ̀ It's Ọlọ́run. good we go back to God. Ẹ̀gbọ́n tí Bíbélì Hear sọ, what the Bible says. ó ní ẹ súnmọ́ Ọlọ́run. Move close to God, Òun ó sì and súnmọ́ God will yín. move close to Kò you. sọ pé ẹ súnmọ́ igi tí ẹ gbẹ́ yẹn. He didn't say that move close to the tree. Mo rọ̀ ẹ̀yin bàbá wa. I beseech my fathers Ẹ̀yin màmá and wa. our mothers. Ẹ jẹ́ àsinmi ìbọkúbọ tí ò Let lérè. us rest from this idol Àkúrò ń bẹ̀ worship. yín Adébodè kẹfà. We left there, we got to get sick. Àwọn wo ló ní bodè Who kẹfà? are those men for get sick? Àwọn tí ò gba Jésù lólúwa. Those who wouldn't receive Christ as Àti their Lord and olùgbàlà wọn kí wọ́n and tó Savior kúò láyé. before they depart from the Àwọn earth. ló ní bodè kẹfà. Gate 6 belongs to them. Nígbà tí a débẹ̀, When we get there, ẹ̀rù Ọlọ́run bá àyàn. we're so afraid. From all nations, Láti gbogbo orílẹ̀-èdè, languages and ẹ̀yà tribes, àti èdè. gbogbo wa pátápátá, All of them, àtòní, they lined up. a máa lọ line by We line. go line by line. Àwọn akéde bíi a máa And sọ the fún wa. announcer will be saying, Ẹ káàbọ̀ ẹ̀yin èrò olú ọ̀run o. welcome heavenly pilgrims. Tá a bá ti débẹ̀, When we get wọ́n á there, máa béèrè. they will ask, Ta ni wọ́n ń wá lọ who are sáájú ilé you ọ̀run? looking for in heaven? Tó bá sọ fún wọn pé Jésù If Kristì you ni, say you are looking for Jesus, wọ́n á ní kó bọ́ sọ́wọ́ say ọ̀tún bá. go to the right. Ta ni wọ́n ń wá lọ Who are àjùlé you ọ̀run? looking for? Ìwọ sọ fún wọn pé ògún láká ayé Say that ni you are looking for the God of iron. of iron. Ẹ̀wọ̀n á ní ọbọ̀ sọ́wọ́ Say òsì. go to the left. Ta ni wọ́n ń wá Who are you lọ? looking for? Jésù Kristì ni. Jesus Wọ́n Christ. ní ọbọ̀ sọ́wọ́ Go ọ̀tún to bá. the right. Ta ni wọ́n ń Who wá are you lọ? looking for? Ṣàngó ni mò ń wá lọ. Looking for God of thunder. Ọya ni mò ń wá lọ. Looking for one God or the other. Wọ́n á ní kó bọ́ sọ́wọ́ Say òsì. move to the left. Ẹ gbọ́ mi dáadáa. Hear me clearly. Àwọn tó bọ́ sọ́wọ́ ọ̀tún ni wọ́n kọ́ bá sọ̀rọ̀. Those that were positioned to the right will Wọ́n be wá talked to sọ us fún first. wọn pé Just tell them, ẹ pẹ̀lẹ́ o, well done, ọ̀rẹ́ ọmọ oní friend nǹkan. of the owner. Á ṣí géètì fún yín The báyìí. gate will be open for you. Ẹ máa lọ lé o. Go home. Wọ́n á ṣí géètì fún They will wọn. open the gate to them, Wọ́n máa lọ. and they will go. Wọ́n á ti géètì yẹn They will padà. shut the gate Wọ́n back. wà á kọjú sáwọn tọwọ́ òsì. They will face those by the left. Ẹ̀yin aláìmoore You burúkú. ungrateful element. Ọmọ ọlọ́mọ kú nítorí Someone yín. else
you, ẹ wá mọ̀ and mọ́. you don't know him any longer. Bí wọ́n bá ti sọ yẹn tán, After saying that, wọ́n mú kinní kan tó dàbí ìgbálẹ̀. they will hold something like a broom. Igi kan bẹ ní díẹ̀. There is a stick behind it. Wọ́n máa kóbo They wọn. will be beating them with Bí wọ́n it. ṣe ń kóbo wọn yẹn, As they are beating them, ẹ gbọ́ tí kinní kan máa ó bọ̀ you hear yìí. something sounding Ṣé rí that bó ṣe ń way. ó bọ̀ As yẹn? it's coming, Kì í ṣojo. it is not rain. Agbọ́n ni They are o. bees. Agbọ́n tọ̀hún yàtọ̀ sí And the tayé. bees there is different from that of this Ìdí rẹ̀ world. ṣe sọ́bọ́lọ́ wá. Orí rẹ̀ dúdú. The eye is dark. Wọ́n á máa ó bọ̀ They will be bí ọ̀pọ̀ coming òjò. like heavy Wọ́n á rain. wá ṣùrùbọ̀ wọn. They will surround them, Wọ́n máa ta wọ́n lọ. biting them, Àtàdọ́run bite àpáàdì. them to hell. Mo gbà á ládùúrà I fún pray ọ. for you in Jesus' name. Agbọ́n ọ̀nà ọ̀run kò ní ta The ọ́. bees on the way to heaven will touch you. Ẹgbọ́n tí Bẹ́ẹ̀lì sọ. Hear what the Bible says. Ó ní ẹnikẹ́ni tí ó bá gbà mí gbọ́ a kì yóò dá lẹ́jọ́. Ọjọ́ sọ̀rẹ́ndà fún Jésù Surrender lónìí. unto Jesus today Kó tó di pé yóò yíwọ́ fún ọ. before things will run out. A kúrò níbẹ̀ We yẹn. left there. Adébodè keje. We got to get 7. Àwọn wo ló ní bodè keje? Who owns get must cook with salt? Àwọn tí wọ́n ń pè ní ẹran oníyọ̀ tí ẹ ò bá mọ̀ What ọ́. they call such name Ẹran èèyàn ni wọ́n ń pè bẹ́ẹ̀. is the human flesh. Àwọn tó máa ń jẹ tí wọ́n bá fẹ́ rà wọ́n á ní àwọn fẹ́ rẹ ẹran oníyọ̀. Those that eat it, they call it like that. Nàìjíríà kí ló tiẹ̀ ṣe wá náà? What is wrong with us in Tí Nigeria? ìbẹ̀rù Ọlọ́run wá sọnù láyé That wa. the fear of God is missing in our life. Ẹran èèyàn wá di tẹ́ ń rà pa kílò. Human flesh become what we sell. Ìbẹ̀rù Ọlọ́run ò by tilẹ̀ kilo. wá sí fún yín And mọ́. there's no longer the fear of God. Àánú ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe mí tí n bá ń gbọ́ onírúurú nǹkan. I pity a lot when I hear a lot of things. Ṣé wọ́n lè bímọ tiẹ̀ kó ní kí wọ́n ó pa kí wọ́n ó gé sí kílò? Can you have your own child and you tell them to kill him and Ìwọ sì cut lọ him rèé into ra batches ọmọ of kilo? kan tí wọ́n lóyún rẹ̀ fún oṣù And you are mẹ́sàn-án. going to buy someone else's child that was Tíyà àti bàbá bí tí wọ́n ṣe némìà. christened Wọ́n wá pa fún wọ ìwọ fi ń ṣe and they ritual. killed and they butchered him for you and you are using it Ìbẹ̀rù for Ọlọ́run ò ritual. tilẹ̀ wá And sí there's fún no yín fear mọ́. of God in you again Nígbà tí Adébodè When we keje get unto nítorí ààbò. because of security. Mi ò ní jẹ́ kí n máa dárúkọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tí mo bá ń bẹ̀. That's why I won't mention many Nigerians met there, Particularly àwọn Yorùbá. particularly the Yorubas, Tí mo bá níbodè keje that the man of God met in Gate 7, níbi tí wọ́n ti ń dá wọn lóró. where they are being tormented. Má jẹ́ kẹ́nikẹ́ni ọ̀tẹ̀ ẹ́ o. Don't be deceived. Ẹsẹ̀kẹsẹ̀ téèyàn bá kú kọ́ ló ń lọ It is sọ́run. not immediately one dies that he goes to Iṣẹ́ heaven. pọ̀ fún ọ There are a lot of lójú works ọ̀nà. on the way. Iṣẹ́ pọ̀ lọ́nà ojú àti padà. It is easy to come to the world than going back. Akédebodè keje dẹ̀ ń sọ̀rọ̀. And the announcer Ritual. uses children for Ẹ dúró ritual. kẹ́ ẹ pàdé àwọn tí ẹ lò láyé o. Wait and meet those you used on earth. Ìyà ń bẹ ń bẹ yẹn sà. There is great Ẹ suffering jẹ́ ká there. lọ tààrà Let's go straight sí ìwé ti Jákọ́bù to the book of James, orí ìkarùn-ún. chapter 5. Ẹ jẹ́ ká láti ẹsẹ̀ kìíní The gangan. book of James, chapter 5, Ẹ from gbọ́ verse ọ̀rọ̀ 1. ńlá tí ó sọ. Ẹ wá nísinsìnyí. Ẹ wá ní ìsinsìnyí now. o. Ẹ Ẹ̀yin wá ọlọ́rọ̀. ní ìsinsìnyí ẹ̀yin ọlọ́rọ̀. Ẹ máa sunkún. Bíbélì ni ẹ má jì ó dọjọ́ yẹn kẹ́ ẹ tó So bẹ̀rẹ̀ don't ẹkún. wait till that Ẹ time máa before you cry. practice ẹkún lẹ̀. Begin to practice the weeping. Yes. Kí ẹ sì máa pohùn réré Kí ẹ ẹkún. sì máa pòun réré ẹkún ní yàrá yín sílẹ̀. Nítorí òṣì Nítorí òṣì tí ń bọ̀ wá ta tí ń yín. bọ̀ wá ta yín. Ọ̀rọ̀ Ọ̀rọ̀ yín yín díbàjẹ́. dìbàjẹ́ o. Kòkòrò sì ti jẹ aṣọ Kòkòrò yín. ti jẹ aṣọ yín. Wúrà òun fàdákà yín Wúrà àti fà. kò san. Yes. Ń ké rárá. Aha. Àti igbe àwọn tí ó ṣe ìkórè Àti gbé àwọn tí ó ṣe ìkórè. sì ti wọ inú etí Olúwa àwọn Yes. ọmọ ogun. Ẹ̀yin ti jẹ adùn ní ayé. Aha. Ẹ̀yin sì ti fi ara yín fún ayé jíjẹ. Yes. Ẹ̀yin ti bọ́ ọkàn yín Aha. bíi lí ọjọ́ pípa. Yín ní ẹ̀jẹ̀ nínú. That your world is Ewu money bẹ́ẹ̀ fún bloody yín ní implicated. bòde keje. There is a lot of trouble for you at Ṣé rí bí this a ṣe débẹ̀? When we get there, Àwọn ọmọ yẹn ń sunkún bọ̀. those children are crying. Áńgẹ́lì àfìyàjẹni méjì méjì. 2 destructive angels are Òní coming ó to them. tẹ̀lé ọmọ kọ̀ọ̀kan. We follow each children. Àwọn máa sọ fún wọn pé They'll be saying, ẹ má sunkún mọ́. don't cry. Ṣé bẹ́ẹ̀ ni olóyin ti dé? The one that used you is here. Ẹ fi hàn wá kẹ́ ẹ padà. Show him to us and Tó go náà bá back. ti dọ́dọ̀ rẹ.
And if he gets to you, a ní bàbá burúkú yẹn náà that nìyí. is that evil father. Ìyá burúkú yẹn That is náà that ni. evil mother. Ẹni tí ò jẹ́ kí ìyá àti bàbá mi ó jèrè Is the mi. one that didn't allow my parents to eat the Ìwọ fruit of àtàwọn their áńgẹ́lì labor. àfìyàjẹ́ nìyẹn. You and those destructive Lẹ́jọ́ angels, máa pò ó. then you will now be struggling Wọ́n together. bẹ̀rẹ̀ sí ní jẹ ọ́ lónírúurú They ìyà. will be giving you different kind of punishment. Títí tó fi wọ gbàgede ọ̀run The àpáàdì. time you go to the depth of Tí ẹ hell. jẹ́ kí n bí ọ́ léèrè bàbá Let me ọlọ́rọ̀. ask you, the wealthy man, Màmá ọlọ́rọ̀. the wealthy woman. Ká dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ ló ń gùn yìí. You are driving exotic cars, Ṣùgbọ́n ṣe ni láàánú but fún you ọ. pity. Ìgbésí ayé rẹ kò sí nínú Your Jésù. life is not in Christ. Ọmọ ọlọ́run ní gbangba èṣù ní A kọ̀rọ̀. child of God in the daytime, Mo the fi son of Ọlọ́run devil bí ọ́. in the night. I beseech you in the Níwọ̀n name ìgbà of tí God. o sì mí lọ́wọ́. As long as you're still Àtúnṣe breathing, sì wà fún there ọ. is time for Ẹ̀gbọ́n tí restitution. Bẹ́ẹ̀lì sọ. Hear what the Bible Ó ní says. kò sí ẹlẹ́ṣẹ̀ tí ó burú tí There Ọlọ́run kò is lè no sinner gbà. that is as bad that Àdúrà the mi Lord ni cannot pé save. My prayer for ẹ̀mí you tí is ronúpìwàdà the yóò spirit bàlẹ̀. that repent will come unto you. Jẹ́ kí n sáré fún ọ ní fóònù nọ́mbà mi. Let me give you my phone number quickly. Pè mí tí nǹkan bá rú ọ lójú lórí ọ̀rọ̀ You yìí. can call me if you have anything like an Sí explanation. 080 080 36 36 36 36 57 57 18. 18. Lẹ́ẹ̀kan sí One more time, 080 080 36 36 36 36 57 57 18. 18. Ohunkóhun tó bá rú ọ lójú. Whatever seems disturbing, Orí nọ́mbà yẹn ni kó máa pè just sí. call that line. Anytime ló lè pè mí. You can call me anytime. Màá fún ọ lésì. I will give you A response. kúrò níbẹ̀ We yẹn. left there. Adébodè You kẹjọ. got to get 8. Àwọn wo ló ní bodè Who kẹjọ? does get 8 belongs to? Àwọn tí ń ṣẹ̀ṣọ́ àṣejù láyé. Those that have done themselves too Wọ́n much. á wà sórí wọn á wà They have sọ́run. done themselves too much. Nítorí kíni? Because of what? Wọn ò tún ní dé chọ́ọ̀chì lásìkò. Orí wọn ni wọ́n ti bẹ̀rẹ̀ ní ọjọ́ I will mẹ́jọ. commence with them from next week. Mo fi Ọlọ́run bẹ̀ I ọ́. beseech you. Ohun tí o fẹ́ràn tí Ọlọ́run kórìíra. What you love that the Lord hates. Gbogbo ẹ̀yin tẹ́ ń lo earring, You using hearing, tẹ́ ń lo chain using ọrùn. chain. Mo fẹ́ ká ẹ mọ position yín I want you to know your ní position ọjọ́ mẹ́jọ. by next week. Kí Ọlọ́run kí ó pẹ̀lú The yín. Lord be with you. Tó Log on to àti orí adé Oriade Media Media Network. Network. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wàá wò ń You bẹ̀ will see many things. tí ó yí ọ dì mọ́. Now you will understand Mo more. gbàdúrà fún gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí. I pray for every listener Ilé ọ̀run kò ní bọ́ sọnù that lọ́wọ́ every rẹ̀. home room you will miss it. So ní ọjọ́ mẹ́jọ a ó tẹ̀síwájú. By next week we will proceed. Kí Olúwa kí ó pẹ̀lú The Lord yín. be with us. Ẹ má gbàgbé o. Don't forget, Àwọn rẹ́kọ̀sì mi wà níta our records are out káàkiri. all over. Àwọn spiritual records tó lè máa The gbọ́ record nínú of the ọkọ̀ man rẹ̀. of God that you can Ó ń bẹ hear in ní your gbogbo class. ibi tí wọ́n ti ń ta Uplift your music spiritual káàkiri. life. You can get it where you Gbìyànjú sell kó music. ní wọn. You can have it there. Yóò máa tún ìgbàgbọ́ rẹ̀ ṣe. It's we are meant